Alhamdulillah rabbil alamin a adugbe fun afa wa ti won bere ibere araji wa Muhammadu Said Afunso Olorun ba se daada fun yin awon send message si mi pe ta ni eni Olorun ibere ida pupo en bere pe ta le ni Olorun eje nju eni Olorun fun yin eni Olorun ko ju eru Olorun lo anything sin Olorun to deru sin re eru Olorun oni eni Olorun ko to wa so pe eru Olorun le ni Olorun oba nkan meji lara re akogo yo ma sin Olorun ni gbangba ta yo si ri pe yes eni yi o eni Olorun ni isin Olorun ti mo so ni pe a ri pe musulumi ni ni ojupona ti musulumi ẹnìyàn sì lè pè ní mùsùlùmí àṣìyàdù allah ilaha illallah wa anna muhammad rasulullah yóò wà lẹ́nu rẹ̀ yóò sì tún wà níbi iṣẹ́ ẹ̀ tí ń ṣe yóò máa sọ fún ọ pé kò sí ọba mi àti ọlọ́run ọba allah àti pé ànágbà muhammad ojúṣe rẹ ni yóò tán sínú fẹ́ wọn. ọ̀rọ̀ tí mo sọ yìí ìwọ tó ń jẹ́ adékúnlé akínlábí kò bá owí o torí pé ń bẹnu ọkọ rẹ pé isaac ni ọgbẹ́ pamọ́ habibullah olóko rẹ ọ̀jẹ́ abdulrazak iloko rẹ ọjẹ ọwa n lọ jẹ adigun akọlawọle lọ change tọba fẹ dẹni ọlọrun lónìí àti dájú kọkọ mọnu lọ change fọkọ mùsùlùmí rẹ hàn fi ọlọrun hàn pé lóòótọ ìwọ ọdún ó tọ ọlọrun káyọ sì rí pé ọdún ó tì àkọkọ nu waikom solat wàá mọ kírun ìyàtọ kẹfẹrí àti mùsùlùmí òun náà ni pé kẹfẹrí ò kírun mùsùlùmí ṣe kí ni o ń kírun tọ́ọ̀bá ti kírun ẹni èṣù ni ọ́ tọ́ọ̀bá ti kírun ẹni ọlọ́run ni ọ́ kò dí mélòó ó di méjì. ẹlẹ́ẹ̀kẹta wà ìtàù sakat wà á mọ yọ sàká bówó rẹ̀ bá ti tó sàká yí ọ ọmọ ṣe kíni o ọmọ ṣe sàárà torí pé ìṣe sàárà yìí oríire ni fún ọ yóò máa fọ ẹ̀sìn rẹ mọ́ yóò máa fowó rẹ mọ́ yóò sì tún máa jẹ́ kíni o yóò tún máa jọ nílọsíwájú sí ó di mẹ́ta wà sọ́mọ ramadan wà á gbàwẹ̀ ramadan ramadan náà wá dé ọwá ní èmi ò gbà wẹ́ndé mi ò ìní fún ẹ̀mí mi ò gbé ọ̀ṣì ẹni ọlọ́run torí pé kò tí bá aleikun siam lówí ó ní mo ṣàwé lọ́rùn yẹn fún yín kàmẹ́ kò tí bá lọ́dún iná mi ń kọ́ bí lẹ́kùn láyé lẹ́kùn tàtàkùn gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe fáwọn ṣáájú yín nígbà tẹ́ni tó ń sìn tó ń fẹ́ pèrè ààrẹ lẹ́ni rẹ̀ nígbà tó sọ pé tó ń fẹ́ ni tó bá ti ṣe fún ẹni rẹ̀ ni tó bá ti ṣe fún ọ̀ṣì ẹni rẹ̀ àti gbogbo ẹni tó bá gbàwẹ̀ ńkọ́ ẹni ọlọ́ni wàhájọ lẹbàáyẹsẹ lè máa ní sítàtọ àìlẹsẹ bíi ìlà tọba tún wá lówó lọwọ ọtún wá lọ sí hajj nítorí tọlọ àìtórí àníwá mahama ẹlòmíín lọ sí hajj nítorí pé ó fẹ lọ sí eyín kẹrin olórin lónìí owó hajj rẹ ẹlẹ láti bí ọdún márùn sẹyìn tó ti lọ sí hajj kò tí ì sàn tán kò lọ hajj nítorí tọlọ o ó lọ hajj nítorí pé kẹlẹ hajj mọ orúkọ rẹ ni láàjì tẹlẹmìn lọtọ pé ẹgbúdọ pin láàjì nílùú kírun eléyìí táwọn amọ sí ni ẹnìkan lọ sí mọkà ó dẹ sọ fún ìyàwó rẹ pé mọ pè mí láàjì o orúkọ mi tó ń pè mí náà ni ọmọ pè mí mo fẹ́ fara pamọ́ níwọ̀tọ́ láàjì tó ṣe yín márùn double sliver alájà ẹ̀yìn ni a máa ṣe fàárí ẹ̀sìn ni àmọ́ kò gbúdọ̀ pọ̀ jù ẹni sọ pé mọ pè mí náà láàjì ìyàwó rẹ wàá gbọ́ra ẹ ṣe àlọ́ mọ́kàtí ìní pé láláàjì ó tún pè láláàjì ó ní mo fi ọlọ́run tí mo sìn búra tó bá pè mí ní àláàjì lẹ́ẹ̀mẹta wà láì máa kọ́ ẹ sílẹ̀ ó lè mí ní ansa láàjì ó ló kú méjì lẹ́sùn pè láláàjì ó ló kẹyọ̀ kan àláàjì lèmi ó máa pè yín wà lẹ́ọ̀dẹ̀ lè jáde ó kọ ìyàwó rẹ nítorí pé ó pè ní àláàjì wọ́n ní ìnámọ́lẹ̀ amálùbẹ́ni yìí àwọn ìnámọ́lẹ̀ kọ́lé ìmọ̀rí máa náwà ìwọ́n tó fẹ́ ṣiṣẹ́ àníyàn tó fi ṣiṣẹ́ làágùn kò ń ṣe pé afẹ́fẹ́ yẹ yẹ bẹ̀. wà á mẹ́kàá ní ìjìlá tu ilọ́lá ìwà rọ̀ṣùlì ìwọ́n tó bá lọ sí hajj nítorí tọ́lá ìtànàbí wa mahama wà ìjìlá tu ilọ́lá ìwà rọ̀ṣùlì ọlọ́run àdójúṣe rẹ̀ ó náà ní tọ́wá fún wa lè ṣe hajj yẹn nítorí tọ́lọ́hún àìtorí ànábíà muhammad ẹni ọlọ́run ni ọ́ àkọ́kọ́ nù ọ̀sìn ọlọ́run ọba pẹ̀lú ìwà dáadáa ọ̀sìn ọlọ́run ọba pẹ̀lú sẹ́ẹ̀rẹ́ ọ̀sìn ọlọ́run ọba pẹ̀lú sí ọlọ́run tó gbé lọ́wọ́ ní gbangba táyé orí t
ton fiyan. Iwa ton je oruko ti osoko musumi o ko re lo pada. O wa nje Adewale Olasunbo Aru Rahmat Iki Olorun ino so di Aru. Allahu akbar. To wa fe je ni Olorun lo change akoko nu. Elekeji wa tun wa sin Olorun ba ni koro. Egbo ni koro amo le ni Olorun ni gbangba amo le ni Olorun ko se ko boya ngba tawun yo ba ri o so po gbawe losan o wa bo si koro o lo mo jeun o lo mo nununu ni koro o mo bo tawani ah awe ngbomi o ise ni Olorun o mo se sina ni koro o mo so waju pe lata krobu sina e mo so mo sina o ise ni Olorun o mo so po walua obin lo gbe wonu le alua salua no ayoge se uze se jade alua ni obin dana fun o ninu le alua ejo wa nu yara kan ni ejo salua ni o ise ni Olorun aye ori looto sugbon lo ba nwo atafasoke yi dobori bo ba ye ori torun wo ta la le pe ni eni Olorun safa le ni Olorun se woli le ni Olorun se pastor le ni Olorun se babalawo le ni Olorun se ojise ijoba le ni Olorun se ojise nepa le ni Olorun se carpenter le ni Olorun se furniture le ni Olorun ta le ni Olorun